fun ni pe gogo to ba fe da o ma wo toro kan ma duro se gbe kan ma so pe won se rada kan ma wo be kan ma relent ni pe kini yi ma para to bi ju bayi lo gogo to ba de tin se kare ni beru olohun wa te ku ya o tun ja o na fi ila la ka won ti jo ti a pa ni olohun tori pe ibi ti won gbe wa si e a ro le olohun ibi ti won gbe wa si e a soju olohun ka wa se dara tori jo ti a ma lo soju olohun moro mi ni pe ki won se suro olohun lo sise o olohun fun re lo sise re si gbo n to ma ru ti o ni pada sile gege bi ade won olohun ni pe ki o gbo wa adua ni ki a lo moju to tori pe aye so pe ilu le ilu le awon kan na wa to rorun fun aye so pe ilu le to iro awon kan wa to rorun fun ṣùgbọ́n ní ìlú wa kọlá kọlá tẹ̀lá bá dùn à fọlọ́run yẹn tó wá ṣe gbọ̀ngàn yẹn rọ ọwọ́ ọlọ́run wa aṣíwájú ń gbìyànjú o gómìnà lagos state ń gbìyànjú o àwọn chairman wọn gbìyànjú o ṣùgbọ́n wọn ò lè ṣe gbogbo ẹ̀ ká da ọgbẹ́ wọn wọ́n fà wílù àmúrí ìlọ́lá ìlọ́lá bọ̀ sí ìrò mẹ́rin wa ká gbé ogun ọ̀rọ̀ wa lọ́lọ́ lọ́wọ́ ká ṣàdúrà lọ́rọ̀ lọ́sàn-án ká ṣàdúrà lọ́lẹ́ ká wá fìdí ẹ̀kọ́ lọ́hùn sí àmọ́ràn tèmi fún ogun ọ̀rọ̀ mo ti pariwo láti gbà tí ramadan ti bẹ̀rẹ̀ pé àwọn èèyàn kan má dájú àwọn olówó wa kí wọ́n ṣe sùúrù ihun tí wọ́n kó dání yẹn kì í ṣe tiwọn ọlọ́run lóde tán bá ṣe ń ná fáwọn èèyàn ọlọ́run máa ṣe àlékún fún àkòsí tá a lè ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àwọn tó bá ní kan fẹ́ ni tí ò ní lẹ́gbẹ̀ẹ́ léyìn oore tó fẹ́ ṣe tó ń gbé lọ́ta kò dá inú ilé lóore ti ń bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká ṣoore fáwọn aráalé kó rẹ̀ wá lọ́nu tí wọ́n bá nánú tọwọ́ wa náà lára máa ṣe dẹ gbogbo àwa tó kù nípa lè ṣe wọ́n ṣe ń torí ẹlòmíín náà kóhun náà lè kó lè kẹ́kọ̀ọ́ ẹlòmíín tí ò bá rẹ́ni tó máa jí ẹ̀ kò ní í ṣe ṣùgbọ́n ẹni tó bá ṣe ń torí kárí mi kó lè mọ̀ pé èmi ni mo ń ṣe kò ní ládà o ṣùgbọ́n tọ́wọ́n bá tún ṣe bẹ́ẹ̀ tọ́wọ́n mi ò bá ṣe bẹ́ẹ̀ náà ọmọ mi ò ní kẹ́kọ̀ọ́ mo ṣe kan ẹni tó wà ní canada ló pè mí òun náà fẹ́ ṣe fáwọn èèyàn ẹlòmíín ò rẹ́ni tó máa jí ẹ̀ ọ̀tọ̀ ni ẹ ṣùgbọ́n pé torí pé kọ́ lè rí pé èmi ni mo ń ṣe ìyẹn ni ò da kò da pé dúró jẹ́ kọ́ rí ẹ ìyẹn ò da ṣùgbọ́n pé torí kí àwọn èèyàn lè rí pé wọ́n máa ń ṣàánú èèyàn ìṣòwò tí ó bá dìbẹ̀.